ìdùnnú lẹ̀ ń gbọ́ yìí o. Orin ẹ̀sìn tó yàtọ̀ sórin ẹ̀sìn, orin ọpẹ́ tó yàtọ̀ sórin èpè, àmù ìdùnnú àjígbọ́ àgbọ́sùn orin àdúrà tó ṣe fọwọ́ sọ̀yà, àmù ìdùnnú látẹnu ají àbádẹ́rà tó láníyàn. Gbogbo ènìyàn tó nígbàgbọ́ nínú Ọlọ́run ló gbọ́dọ̀ ràyí kó sì máa gbọ́ torí orin ọpẹ́, orin àdúrà, orin àmúyẹ Ọlọ́run wá sí ìkìlọ̀ ìwà tó kún fọ́fọ́. Àmù ìdùnnú túpẹ̀pẹ̀ àmù ìdùnnú kọjá bẹ́ẹ̀ ají àbádẹ́rà tó láníyàn ṣe yìí ó sì rèé ṣe. Àmù ìdùnnú ni o bèrè fún bó o bá ń wo orin àdúrà tí ò láfiwé lásìkò yìí o. Iléeṣẹ́ Copley Pictures 25 Carriage Street Onípanu àti 4 Edile Ndumọ̀tẹ́ Èkó ló gbé orin àmù ìdùnnú jáde lórí audio tape, audio CD, video cassette àti VCD. Àmù ìdùnnú àpẹẹrẹ orin tọ́lọ́run yọnu sí ó ti jáde o. Iṣẹ́ ọwọ́ ají àsẹ̀yídà tàmínà ti yàdá Yusuf ni ikú bàbá ọ̀run iṣẹ́ bàbá iṣẹ́ ọ̀rọ̀ bàbá èdè tó fi wọ́n làkàlàkà gbódò kan tó ṣàn wọ́n mọ́lẹ̀ àsíkiri ńláńlá lóríṣiríṣi orin ọpẹ́ èdè àdúrà àgbámújọ́jọ́ orin islam tí ò yẹ lẹ́sìn kankan sílẹ̀ àkànṣe iṣẹ́ tó dùn tó mọyì dání nuru rọ̀bá ní lórí ọdún kẹsẹ̀ ọdún cd àtàkànṣe fcd rẹ̀ tó mọ́lẹ̀ rékété bá àgbọ́ àníṣọ nípa ẹ̀ ají àsẹ̀yídà tàmínà ti yàdá Yusuf gbìyànjú ìwọ náà jẹ́rìsí ra gbọ́ kó o sì mú èdè ibẹ̀ lò nuru rọ̀bá nílàkọlé yìí ó dùn àdídù tó kọjá bẹ́ẹ̀ ni corporate pictures 25 Carriage Street Onípanu àti 4 Edile Ndumọ̀tẹ́ Èkó ló gbé jáde. Si ami mi o ni fori ko ami eru wa lata ye di sile mi o ni teri si ladun titan mi o wa pin mi ni re ami olohun pin mi ni re ami lasiko owo tuntun alapapo olohun pin mi ni re ami olohun pin mi ni re ami olohun pin mi ni re ami Bismillah jalla arahman jalaluka ara imekun fayakun Bismillah jalla arahman jalaluka ara imekun fayakun Bismillah jalla arahman jalaluka ara imekun Bismillah jalla arahman jalaluka ara imekun fayakun Bismillah jalla Allahu wada wa lare ara emekun fayakun Bismillah jalla arahman jalaluka ara emekun fayakun Bismillah jalla Allahu arahman jalaluka ara emekun fayakun Bismillah jalla arahman jalaluka ara emekun fayakun Bismillah jalla arahman jalaluka ara emekun fayakun Bismillah jalla Allahu arahman jalaluka ara emekun fayakun Bismillah jalla arahman jalaluka ara emekun fayakun Bismillah jalla Allahu arahman jalaluka ara emekun fayakun Bismillah jalla arahman jalaluka ara emekun fayakun Bismillah jalla arahman jalaluka ara emekun fayakun Bismillah jalla arahman jalaluka ara emekun fayakun Alafe Ọlọ́run atori aje nje tan ko ma ba gbogbo eyin olutetin gbo mi eyin tan gbo mi lori iduro eyin tan gbo mi ninu moto
ẹyin tẹ n gbọ mi ni gbogbo aye kaaye idunu to wu ke le wa ike olohun oba mo toro e fun yin pe ko ma ba gbogbo wa ninu ododo tun ta ko si olohun jo so wa so jo so wa so ma jo so wa si dunu ata eku ba le oro gbogbo wo tohun wa n gbọ mi eyin ni adua pataki ti e da le ma se abi te da le ma gbọ ta fi n bi olohun oba olohun gangan so fa nabi wa muhammad oni ri anabi ma be mi ola to ba fe kin do ma fe nu ara re so ipo to ba fe kin to wo si ma fe nu ara re so eyi loro to lo so fa nabi wa muhammad a'udhu billahi minash shaitani rajim bismillah bismillah الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كل ما يعبأ بكم ربي لولا دعاؤكم كل ما يعبأ بكم ربي لولا دعاؤكم فقد كسبتم فسوف يكون لساما الله نري النبي ما بمي قل ما يعبأ بكم يرى النبي ما بمي او ما بمي يعبأ بكم gbogbo aye to ba fe kin tore anabi si aye na ni ko ma toro ko ti ma be mi kulima ya ba bikum rabbi tori n ta fi ni ko ma be mi na ni pe ola ta do laarin awon anabi tori po n be mi ni kulima ya ba bikum rabbi ipo to ba ra re laarin gbogbo awon anabi tori po n be mi ni kulima ya ba bikum rabbi ke lo je ka si ologa laarin gbogbo awon anabi la dua hukum tori po nbe mi ni re muhammad la dua hukum asaju to je laye tori po nbe mi ni tori adua re ni la dua hukum opolopo ku ti poro emi olohun oba ni ro won ni mi ki gbadua emi olohun a si ma gbadua emi ni mo gba tori anabi emi na ni mo gba tiri anabi gbogbo owo olutetigba mi to wa ngbo mi amoko nu odun tutun oya di eleda re mu peleda mi mo di e mu ile oni to mo loni ile oni to mo loni eleda mi mama je njiya mo je ngbo wo lowo eleda mi mo di e mu ile oni to mo loni ajade wole awole ijade mama se nte mi la dua hukum eleda mi orun to yo lojo toni jeri aye omi oba yo la dua hukum eleda mi gbogbo ku jiji ti wole ti kani olanle eleda mi mojo wole to mi wa la dua hukum eleda mi mo di e mu mo toro agbega ni dile iya ni dile baba ni lenu ise ni ja yo fi daada wa mi ri la dua hukum ogun efira lori efira lerun efira lese e ma gbe ni so lo hospital eleda mi ninu odun ta ko si mo je o je temi tomo tomo la dua hukum eleda mi oro aye mi dowo re mo je o daru mo mi lowo la